أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله وأحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن أصدق الحديث كلام الله وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من النار آمين. Chers téléspectateurs de Speedline TV, nous vous présentons les salutations de l'islam avec toutes les bénédictions que nous invoquons pour Allah, pour tout ce que nous allons entreprendre et que cela soit une prospérité pour nous tous. Amen. Donc, nous sommes toujours sous l'émission L'heure de l'islam et que nous sommes en compagnie de notre érudit, l'imam Abdrahman Olagunke Bello, qui est l'imam de la mosquée centrale de Irédé et en même temps le coordonnateur de l'UIB du bureau du départemental de Littoral. Donc nous sommes en compagnie de lui aujourd'hui pour qu'il puisse nous entretenir sur un thème qui est d'actualité, c'est-à-dire le thème qu'on appelle, c'est-à-dire l'injustice. Donc l'injustice et les vertus de la justice. Donc c'est un peu sous ce thème que notre imam va nous en parler. Comme vous savez, la religion a été installée pour qu'il y ait la justice. C'est pour cela que la religion a été installée. Donc tout ce que la religion nous propose, c'est pour qu'on aille vers la justice. Et sans justice, il n'y a pas de religion. C'est pourquoi Allah subhanahu wa ta'ala était clair sur ça. Il nous appelle toujours à la justice. Et c'est pour encore embellir sa justice qu'il a programmé un jugement pour nous montrer réellement comment lui, qui est le créateur des cieux et de la terre, comment lui qui peut tout faire sans faire une injustice, et que personne ne peut, sans faire une injustice, et que personne ne peut lui demander compte, comment lui il juge et comment il nous apprend à juger. C'est l'historique des prophètes, l'historique de tout ce qu'il nous donne, comme les autres prophètes, comment ils ont fait et comment la justice finalement triomphe. Et la vraie justice, ce serait le jour du Yom HaKiyama, c'est-à-dire le jour du rassemblement, là où tout le monde serait là et que toutes les actions seront à vue d'œil. Qu'Allah subhanahu wa ta'ala nous aide et qui nous facilite réellement cette vie ici-bas, la vie de l'au-delà, et qui nous protège du châtiment de l'enfer. Quand on parle d'enfer, on parle de paradis. Qu'Allah subhanahu wa ta'ala nous octroie le meilleur qui est le paradis. Amin. Imam, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأصلي وسلم على نبينا محمد خير الأنام الذي أول من أرشد أرشد الناس إلى ما في الخير في دنيانا وآخرتنا. Chers frères en islam, je salue les téléspectateurs, je salue mon frère qui est toujours de mon côté pour cette émission. Je loue Allah qui nous a donné la disponibilité, qui nous a donné la santé, qui nous a donné les moyens de venir honorer notre promesse qu'Allah nous facilite les tâches. Amen. Aujourd'hui, nous allons parler de l'injustice. L'injustice, les conséquences de l'injustice. C'est quoi l'injustice? Nous allons essayer de voir les dimensions de l'injustice. Tout ce qui se passe dans le monde actuel n'est pas caché à tout le monde. Nous tous on voit tout ce qui se passe.
est-ce que c'est bon, est-ce que ce n'est pas bon, qu'est-ce que l'islam a dit à propos de ça. C'est pourquoi on a vu que le thème approprié qui peut au moins aborder le sens de tout ce qui se passe, c'est de voir le thème de l'injustice. L'injustice, nous allons voir ce que Allah subhanahu wa ta'ala a dit à propos de l'injustice. Il dit, c'est innahu a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, innahu la yuflihu dhalimun. Allah dit, certes, les injustes ne réussiront jamais. C'est un verset que nous devons réfléchir là-dessus. Ceux qui font du zulma, ne prospéreront jamais. Ceci est une promesse d'Allah subhanahu wa ta'ala. Cela signifie qu'ils n'atteindront jamais le succès dans ce monde, le succès dans son véritable sens. Parce que si on dit le succès, les gens, d'autres vont penser que, ah, mais vous parlez de l'injustice, vous avez dit que l'injustice, celui qui est injuste ne va pas prospérer. Voilà que lui-là, il est juste, il a des voitures, il est injuste, il a construit des maisons, il est injuste, il a beaucoup de femmes, des belles femmes dans ce monde. Il est injuste, il est vastement riche. Donc, c'est pourquoi on dit, dans ce, le succès. Ils feront également face aux conséquences du zulm. Il échoue donc dans les deux mondes, que ce soit le monde ici-bas et le monde au-delà. Donc, Azulma, qui signifie l'injustice, il s'agit de ne pas mettre quelque chose à sa place. ما وضع شيء غير محله هذا هو الظلم. De placer ce qui n'est pas pour lui à la place qu'il ne mérite pas. C'est ça l'injustice. Des gens, il y a un hadith du prophète Mohammed sallallahu alayhi wa sallam qui dit, quand on lui a posé qu'est-ce que la confiance, al-amana, quand on lui a posé cette question, il dit wada shay'in fi ghairi ma'ali aw idha du'at al-amana fantaziru sa'a. Quand on lui confie un dépôt. Quand on te confie un dépôt et que le dépôt n'est plus respecté, n'est plus honoré, et que on commence par détourner les dépôts, il faut attendre le jour de résurrection. C'est ça le terme de hadith. Mais ce n'est pas le jour de la résurrection dont les érudits parlent. Ce que dit Fantazuru Sa'a, attends, il faut espérer le non-succès de cette activité, de non-succès de ce que tu as entrepris. Donc, voilà ce que ça veut dire. Fantazuru Sa'a, c'est qu'il faut espérer le jour où tes activités seront détruites. Et donc, si nous plaçons quelque chose à la place qu'il ne mérite pas, il faut savoir que nous-mêmes, nous avons déjà, nous sommes à la base de notre échec. Si tu fais quelque chose qui n'est pas bon, il faut attendre
l'échec de ce que tu as entendu. Donc, le zulm est tout ce qui est fait contre les lois de la perfection de l'âme, hein, aussi bien que ce qui est fait contre les autres en les privant de leurs droits. Cela inclut les mots obscènes, la violence, la tricherie, les détournements de fonds, les abus et tout ce qui peut nuire à autrui. Un zalim, hein, est celui qui n'est pas reconnaissant pour les bénédictions reçues d'Allah subhanahu wa ta'ala et qui ne se considère pas responsable envers personne. Le prophète Mohammed sallallahu alayhi wa sallam a dit: ô fils d'Adam, faites le bien et renoncez au mal. L'injustice est de trois sortes. Et en premier lieu, l'injustice qui n'est pas pardonnée, comme associer quelque chose à Dieu. Ça c'est de l'injustice pure. Associer quelque chose à Allah. Si vous voyez le monde entier aujourd'hui, vous allez voir que Zahara al-Fasad fil barri wal bahar bima kasaba aidi nas. Vous allez voir que l'injustice dont nous parlons, le premier point de l'injustice là, c'est énorme. C'est beaucoup dans la vie maintenant. Et que beaucoup de gens croient que c'est en associant quelque chose à Allah qu'on pourra avoir le bonheur. C'est en associant quelque chose à Allah qu'on pourra avoir la santé. C'est en associant quelque chose à Allah qu'on pourra avoir les richesses. Car c'est en associant des choses. C'est en allant chez les Egugum, c'est en allant chez les Oro, c'est en allant chez les Vodounan, c'est en allant chez tout cela qu'on pourra gagner la vie. Alors que c'est du faux. C'est Allah qui a la vie. C'est lui qui nous a donné la vie. C'est lui qui détient les richesses. C'est lui qui détient tout. Et il nous dit: ne fais pas de l'injustice contre moi. Et même les prophètes qu'il a envoyés, il les a mis en garde. Il a attiré leur attention. Attention. La in ashrakta la yahbatanna amaluk wa la yakunanna min as-sagirin. Allah a mis le prophète Mohammed sallallahu alayhi wa sallam. Ce n'est pas parce que je t'aime, ce n'est pas parce que je t'ai faire la bénédiction pour le monde entier, je t'ai fait le sauveur du monde entier. Si jamais tu fais l'association, si tu associé quelque chose envers moi ou bien contre moi, je vais détruire tout ce que tu as fait. Je vais détruire tout est bien que tu as fait. Allah lui a dit ça. Regardez quand Allah dit cela à son prophète, qu'en est-il de nous autres? Donc, c'est un message très fort à l'endroit du prophète Mohammed sallallahu alayhi wa sallam. Il a mis en garde. Il ne faut jamais associer quelque chose d'autre en dehors d'Allah. Allah est unique. C'est lui qui détient tout. Si vous voulez demander quelque chose, il faut faire face à Allah et évoquer Allah directement. Au lieu de passer par des chemins qui ne sont même pas des bons chemins pour atteindre Allah, au lieu de passer passer par les gougons ou bien les choses là pour atteindre. Non, non, non. Il faut aller directement. Demande ce que tu veux à Allah. Et Allah est capable de le faire. Si tu remplis les conditions, Allah, en même temps, quand tu demandes, Allah va te le faire. Donc voilà.
association, c'est le premier, l'injustice qui n'est pas pardonnée, c'est ça. Tous ceux-là qui font l'association, qui associent quelque chose en dehors d'Allah, qui associent d'autres divinités à Allah, ne seront jamais pardonnés. C'est Allah qui l'a dit, hein, c'est le premier point, ça là. L'injustice qui est le second, c'est l'injustice qui est pardonnée. C'est le deuxième, c'est l'injustice qui est pardonnée, comme par exemple l'injustice que l'on commet contre soi-même. L'injustice qu'on connaisse que soi-même. Quand tu demandes à Allah, hein, et quand tu demandes son pardon, aussitôt Allah te pardonne. Hein? Ça là, les gens peuvent demander quelle est l'injustice qu'on commet contre soi-même. Il y a beaucoup. Hein? Allah te dit de ne pas manger de mauvaise nourriture. Hein? Allah te dit de ne pas prendre de l'alcool. Tu vas prendre de l'alcool. Ça là, c'est de l'injustice que tu fais à toi-même. Parce que cet alcool-là va détruire ta foi, va détruire des choses sur toi. Et ça, là, c'est de l'injustice, hein, contre toi-même. Et que tu peux demander pardon à Allah et Allah va te pardonner. Ça, là, c'est pardonné. Ça, là, c'est pardonné. Il y a beaucoup d'injustices qu'on fait contre soi-même. Hein. Il y a beaucoup. Il n'y a pas le temps de parcourir tout ça, cela. Il y a aussi l'injustice, troisièmement, c'est l'injustice qui n'est pas pardonnée. Il s'agit de l'injustice que l'on fait subir à autrui. Ça là, ce n'est pas pardonné, mais Dieu peut te pardonner, mais avec des conditions que nous allons revenir là-dessus puisque ce n'est pas le cas. C'est que l'injustice qu'on fait à autrui. Je prends par exemple, tu as mal parlé de quelqu'un à son insu. Mais et que tu commences par demander pardon à Allah, et tu demandes à Allah de te pardonner, Allah ne peut pas te pardonner si la personne à qui tu as parlé à son insu ne te pardonne pas. Donc, il y a des critères, il y a des conditions pour que ce dernier puisse te pardonner. Quand tu vas le voir et qu'il te pardonne, et là, tu auras le pardon d'Allah. Mais tant qu'il ne te pardonne pas, tu ne pourras pas avoir le pardon d'Allah. Donc voilà les trois sortes de l'injustice. L'injustice envers Allah, le fait d'associer un associateur à Allah, c'est le premier. Le second, l'injustice qu'on commet en soi-même et l'injustice envers d'autrui. Donc, voilà les trois sortes d'injustice. Le zulm ou l'injustice détruit l'individu, aussi bien que la société. Il endommage le système qui doit régner sur le monde. Allah Tout-Puissant a créé un système et des lois afin que la vertu et la paix prédominent. Les êtres humains violent ces lois et leur vice incontrôlé engendre le désordre dans la société. Vous voyez, c'est important. L'injustice a d'énormes répercussions sur la société. Les humains deviennent incapables de tirer le meilleur parti de leur potentiel à cause de l'injustice qu'ils subissent de la part des autres. Le zulm a également propagé la corruption sur terre. C'est pour cela qu'il est fermement condamné par l'islam. De nombreux versets du Coran
parle sévèrement des injustes. Allah dit, et ne pense point qu'Allah soit inattentif à ce que font les injustes. Il leur accordera un délai jusqu'au jour où leurs regards se ficheront. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. C'est important. Ne croyez que Allah ne voit pas tout ce que vous faites. Non. Ou bien, il n'est pas actif de ce que vous faites. Non. Allah voit, mais il vous a accordé un délai. Est-ce que vous allez vous repentir? Est-ce que vous allez revenir à lui? Est-ce que vous allez continuer de le faire? Donc, Allah, il vous a accordé. Quand vous ne repentez pas, hein, jusqu'à un moment, Allah va vous faire subir les conséquences de votre injustice. Les gens croient que quand tu offenses ou bien tu détruis ton prochain et c'est fini, que la personne ne peut pas te donner. Bon, le temps qui nous est reparti est en train de finir. C'est pourquoi je disais que nous ne pouvons pas tout aborder. Il ne nous reste que 5 minutes pour finir avec la version française. Vous voyez, je vais aller dans ce que Ali Karamallahu wajhahu, un des khalifes du prophète Mohammed sallallahu alayhi wa sallam, a dit, il dit, je préfère passer la nuit en éveil. Il dit pas Allah, je jure pas Allah. Je préfère passer la nuit en éveil sur les épines d'Al-Sadan, une plante aux épines piquantes, que de rencontrer Allah et son messager le jour du jugement en tant qu'oppresseur envers quiconque ou en tant qu'usurpateur de quoi que ce soit des richesses de ce monde. Par Allah, même si on me donne les 7 continents avec tout ce qu'il y a sur leurs cieux pour que je désobéisse à Allah en extorquant la côte d'un grain d'orge à une fourmi, je ne le ferai jamais. Voilà ce que l'imam Ali a dit par rapport à l'injustice. Okay. Et il y a aussi un hadith très capital que je ne vais pas laisser passer. Il faut que je dise hadith al-Qudsi que le prophète Mohammed sallallahu alayhi wa sallam a dit que Allah lui a dit inni haramtu zulma ala nafsi faja'altuhu bainakum muharrama fala tazallama, que Allah même a interdit à lui-même l'injustice. Et si Allah a interdit à lui-même l'injustice, pourquoi nous, les êtres humains, nous serons injustes? Ce n'est pas bon. Merci Allah beaucoup. dit, j'ai interdit à moi-même l'injustice et je vous ai interdit de se faire de l'injustice. Regardez le monde entier. Là où partout maintenant, c'est de l'injustice. Le monde est pourri de la corruption, c'est pourri de l'injustice, de la trahison, de détournement, des fonds. Et c'est ceux-là qui se voient plus forts alors qu'ils ne sont pas forts, ils sont faibles parce que Allah est là. Allah va agir. Il va agir. Quand il va agir, ils ne seront plus puissants. Et sur ça, nous allons... Merci beaucoup, Imam, pour ce grand thème qui est l'injustice. Adoupe fún thème ti injustice yẹ ṣe ibà zulm. Ọlọ́run yóò fún ní ládàá ẹ̀. Òun ló jẹ́ nǹkan pàtàkì tí ìyàn gbogbo yóò mọ̀.
tó máa ń sọ ká ṣe ẹ̀sìn náà rí nǹkan kan ló jókòó sí, nǹkan yìí tó sì jókòó sí lákọ̀ọ́kọ́ náà tí a bẹ̀rẹ̀ kò gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ pẹ̀lú ọlọ́run ọba, òun ní ńlá náà, ẹ̀tọ́ pẹ̀lú ọlọ́run ọba. Donc tó bá ṣe ẹ̀tọ́ pẹ̀lú ọlọ́run ọba, kí ló tún lè ṣe ẹ̀tọ́ pẹ̀lú ẹ̀, ò lè ṣe níbì kan. Ọlọ́run kò, ó jẹ́ nǹkan yìí tó ọlọ́run ò fẹ́ràn pálí. Èyàn ni oníyìnbá máa ń sọ droit ẹ̀, ọ gbọ́dọ̀ fún ọlọ́run ní droit ẹ̀ náà kí ọlọ́run kó tó fún ẹ ní nǹkan place tó yẹ. Tó bá fún ọlọ́run ní droit ẹ̀, ọlọ́run ò lè fún ẹ ní place tó yẹ. Nítorí ẹni ayé ìbá ìpapà gbogbo dàrú. Donc Imam a dúpẹ́ fún yín, ẹ tún ṣàlàyé fún wa gidi sérí tẹ́ẹ̀mù yẹn sí èdè Yorùbá kí àwọn èèyàn kan ríran rí. Kan ríran rí kí ni nǹkan tó ń pè ní zulum, kí ni nǹkan injustice náà, ẹgbọ́n wo ni wọ́n gbọ́dọ̀ gbé tí wọ́n fi mà díẹ̀ sọ pé ayé ìbá yìí tí a wà kì í ṣe ayé kan ta fẹ́ gbé bẹ́ẹ̀ kọ́, kàbí à ń lọ wájú à ń ṣe kíní àárín pé wájú lílọ ó wà lérí ẹsẹ̀ pípọ̀. Ọlọ́run máa wájú lílọ èyí tó dá fún ẹ̀dá kọ̀ọ̀kan, èyí tó bá ń fẹ́. Kíní Jibril wọ́n sọ màláìka Jibril wọ́n mọ̀ sọ ó máa ń rẹ́rìn sí àwọn ẹlẹ́dàá. Ibi tó máa ń rẹ́rìn kò yí rẹ́rìn, àmọ́ ibi tó máa ń rẹ́rìn ó máa ń rí pé ẹlẹ́dàá máa ń sáré sí ìgbà tó wọ́n sọ ibo ló máa ń rẹ́rìn sí, ibi tó Ọlọ́run ẹlẹ́dàá máa ń sáré sí nǹkan yìí tó kò lè kápá. Òun Jibril ti máa sọ pé èyí báyìí nísìnyí ibi tó ń sáré sí yìí báyìí, èmi Jibril Ọlọ́run, èmi tí Ọlọ́run tún fún mi ní kíní ayé màláìka, mo máa sọ pé kò wà nínú ẹ̀tọ́ ẹ̀, Ọlọ́run kò fún wa máa ṣe. Imam, assalamu alaikum warahmatullahi wabarakatuh fikún, ẹ fún wa ní àlàyé sérí tẹ́ẹ̀mù ètò ẹgbẹ́ kalẹ̀ yín fikún. Àdúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ tí a sọ ní Faransé òun náà ni àbòsí ṣíṣe. Àbòsí ṣíṣe ní àwùjọ tá a bá wo ayé dáde ìsìn, a rí pé àbòsí ṣíṣe ó kún ayé. Àìmọ̀mẹ̀tọ́ fún ẹlẹ́tọ̀ọ́, àìmọ̀mẹ̀tọ́ Ọlọ́run, àìmọ̀mẹ̀tọ́ ra wa, àìmọ̀mẹ̀tọ́ àwọn ẹnìkejì wa, ó ba ayé jẹ́ lénìí, ó ba ayé jẹ́. A bá rí gbogbo ibi tí àwọn nǹkan ti ń dàrú káàkiri, ẹ̀rí ní Palestine wọ́n ń jagun bẹ̀, àwọn tí wọ́n ní ilẹ̀, àwọn tí wọ́n ní ìlú, wọ́n ní wọn ò ní mumi, wọn ò ní jẹun, wọn ò lè yan fanda bó ṣe tọ́ bó ṣe yẹ. Gbogbo eléyìí ni àbòsí ṣíṣe ni. Àbòsí ó kúnlẹ̀ lọ. Ìran ló wù wá láfi ní pé èyí tá a fẹ́ sọ yìí ọ̀rọ̀ ń pa àbòsí ṣíṣe ni. Àyà tá a mú wá tá a fẹ́ kí gbogbo wa kájọ gbé làákàyè sí, torí Ọlọ́run yìí dédé sọ̀rọ̀ kó má ṣe pé làákàyè ọgbọ́n àtòyè tọ́lọ́run fẹ́ yọ ńbẹ̀. Ọlọ́run pè wá sákèésí ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Innahu la yuflihu zalimun. Ọlọ́run pè wá sákèésí, innahu la yuflihu zalimun. Gbogbo alábòsí ò ní jèrè o. Ẹ má rò pé bóyá alábòsí ó jèrè, alábòsí ò ní jèrè, kò ní jèrè. Bó lówó lọ́wọ́ kò ní jèrè owó náà, bó bímọ lémọ kò ní jèrè ọmọ, bó ra mọ́tò kún mọ́tò kò ní jèrè mọ́tò ọ̀hún, bó fẹ́ aya kò ní jèrè rẹ̀, gbogbo ẹ̀ yóò padà sí kíni. Àyà yìí ẹni ẹ̀ka àwọn Yorùbá bọ̀, àwọn bàbá ńlẹ̀ yọ wọ́n ní alábòsí a máa náwó lọ́wọ́, alábòsí a máa bímọ lémọ, alábòsí a máa kọ́lé mọ́lé, alábòsí a máa ra mọ́tò kún mọ́tò, àtúbọ̀tán alábòsí kò mọ̀ ní dára. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá ni wọ́n máa ń kọrin yẹn. Orin yẹn tí yẹn bá gbé sí làákàyè ó rí pé wàásì ńlá ni. Tí yẹn bá gbé sí làákàyè ó rí pé wọ́n kí àlùkùránì fún wọn, wọ́n ń ka àlùkùránì fún wa. Nítorí kí àlùkùránì sọ, innahu la yuflihu zalimun. Gbogbo alábòsí ò ní jèrè láyé. Àwa lè máa rò pé wọ́n ní owó, àwa lè máa rò pé wọ́n ní agbára,
àwa lè máa rò pé wọ́n ní ẹnu gbogbo nǹkan téèyàn bá máa ṣeré àbòsí olè òní jèrè ẹ̀ òní jèrè ẹ̀ bọ́ kọ́lé bọ́ ra mọ́tò bó ṣe kíni ọ padà ṣe kíni gbogbo ẹ̀ ọ padà wá tán ni ọ padà rìnṣẹ̀ kẹ́yìn ayé ẹ̀ náà ni ìdí nìyí la fi ń pe àwọn tí wọ́n ń ṣàbòsí à ń pè wọ́n ṣàkíyèsí pé ẹ gbìyànjú ẹ padà ẹ rí i pé gbogbo àwọn ìmáàmù tí wọ́n bá ṣe wáàsí tán níjọ́ Jímọ̀ wọ́n ní inna Allaha ya'murukum bil 'adli wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal bagyi wa ya'izukum la'allakum tadhakkarun. ẹ pé ẹ̀yin èèyàn Ọlọ́run pè yín ṣàkíyèsí o pé ẹ ṣe déédéé o ó ní ẹ jìnnà sí ìwà burúkú ìwà tí ò dáa ìwà ajẹnípa ìwà fàṣà ìwà ẹ jìnnà sí. wọ́n máa pè wá ṣàkíyèsí ẹ̀ ìdí nìyí àbòsí ṣíṣe kí ni wọ́n ń pè ní àbòsí ṣíṣe àbòsí ó pín sọ́nà mẹ́ta àbòsí àkọ́kọ́ òun ni kéèyàn wá orogún pẹ̀lú Ọlọ́run eléyìí ni ló burú jù Ọlọ́run kèé fi inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run ní òun ò ní fẹ́rí jì ẹni ó bá wá orogún tó bá pa nǹkan míì papọ̀ mọ́ òun Ọlọ́run tó sọ pé tó pe nǹkan míì lọ́lọ́run yàtọ̀ sí òun Ọlọ́run nítorí òun Ọlọ́run ọba qul huwa Allahu ahadu Allahu samadi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Sọ fún àwọn èèyàn pé mi ọ̀kan ṣoṣo ni mi ò pé méjì wọn ò pé méjì ọ̀kan ṣoṣo lèmi Ọlọ́run mi ò pé méjì mi ò bímọ bẹ́ẹ̀ lẹ́nìkan ò sì bí mi èmi lè àjíronú kan bẹ́yìn ọba béèrè nǹkan lọ́dọ̀ èmi là ń béèrè nǹkan lọ́dọ̀ fún má wá nǹkan kan lọ́dọ̀ ẹnìkan. àwọn àfa òní tíra ni wọ́n ní Allahu yaghdabu in tarakta su'alahu wa bani adama hina yusalu yaghdabu. Ọlọ́run a máa bínú nígbà téèyàn bá wá ń gbé àwọn ẹ̀tọ́ rẹ̀ tí ń gbé lọ fún ẹlòmíì. nígbà tó yẹ kó bẹ Ọlọ́run kó tọrọ owó lọ́dọ̀ Ọlọ́run tó wá ń lọ tọrọ owó lọ́dọ̀ òòṣà tó ń lọ tọrọ owó lọ́dọ̀ Ọbàtálá tó ń lọ tọrọ ọmọ lọ́dọ̀ ìyá òòṣà tó ń lọ òkè Elémọ tó ń káàkiri gbogbo àwọn eléyìí ni inú àmọ́ bí Ọlọ́run ni pé ṣé eléyìí amukumẹ́kọ̀ọ́ yẹn ní ọ̀dẹ̀lì wọn ni ta ló dá ń tọ̀ ń lọ bá ta ló dá ṣé bẹ́ẹ̀ mi tí mo dá ni èyí ṣe tó wá bẹ́ẹ̀ mi Ọlọ́run kó béèrè nǹkan lọ́dọ̀ tèmi tó wá jẹ́ pé dọ̀tí wọn ló ti ń béèrè nǹkan Ọlọ́run máa bínú bẹ́ẹ̀ ẹ̀yin náà ó sì rí wọ́n ní wa bani Adama hina yus'alu yaghdabu. Ọlọ́run kódà bó béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run lẹ́nu tó tún dọ̀la tó tún béèrè ó tún dọ̀la tó ń la tó béèrè tó ń béèrè bẹ́ẹ̀ fún ojoojúmọ́ inú Ọlọ́run máa dùn ni. àmọ́ ìwọ wá wo àwọn èèyàn bọ́ bá lọ bá lẹ́ni pé kó fóun lówó tó tún dọ̀la tó tún lọ ó dọ̀la tó tún lọ níjọ́ kan ní ó sọ pé ṣé wo oníṣẹ́ kan tó fẹ́ ṣe ni àbí ọ̀rẹ́ lòmíì ni ṣé òun nìkan ni lólówó ni ó rí ẹlòmíì tó lè lọ. àwọn èèyàn ló rí bẹ́ẹ̀ àmọ́ tọ́lọ́run ò rí bẹ́ẹ̀ gbogbo ìgbà tó bá ń béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run inú Ọlọ́run ọmọ ọdún ẹ rí àbòsí ṣíṣe àkọ́kọ́ ọ̀nà tábòsí pín ni pé ká wá nǹkan míì ká pè ní Ọlọ́run yàtọ̀ sí Ọlọ́run yìí fi tọ́ bá wa tọrọ kọ́dà ànábì Ọlọ́run pè sákèsí pé la in ashrakta la yahbatanna amaluka wa la yakunanna minal khasirin. ìrẹ́ ànábì tọ́ bá lọ sí ẹbọ sí mi Ọlọ́run tọ́ wá nǹkan míì tọ́ papọ̀ mi Ọlọ́run ń ba ṣe rẹ jẹ́ o sì ní jámọ̀ kankan mọ́ níwájú ayé o sì ní jámọ̀ kankan mọ́ níwájú Ọlọ́run. ẹ̀yin wo bọ́ àwọn lóde sí àwọn sọ gbogbo àwọn ẹbọ ṣíṣe wọ́n sọ di kálẹ́tà wọ́n sọ di pé gbogbo yàn ìṣẹ̀ǹṣe kìnnìkan pé òun ni àwọn ẹlòmíì
níbi tí wọn ò mọ̀ tàn títàn òye wọn, wọn á sọ pé ẹbọ ṣíṣe yẹn òun náà ni ẹ̀sìn bàbá tàwọn ní ẹ̀sìn àbáláyé. Ṣé rọ́dà nígbà tẹ́ bá ní ẹbọ ṣíṣe lẹ̀sìn àbáláyé, ẹ̀sìn àbáláyé, ó yẹ ká béèrè pé Ádámà tọ́lọ́hun kọ́ dá sérí ilẹ̀ ayé, ẹ̀sìn wo ló ṣe láyé? Tá a bá gbà, tèmi àti rẹ tá a bá gbà pé Ádámà ni ẹ̀dá àkọ́kọ́ tọ́lọ́hun dá sí eré ilẹ̀ ayé yìí, tá a bá gbà bẹ́ẹ̀, ó yẹ ká gbà pé Ádámà tá a sì gbà pé Ádámà ànábì Ọlọ́run ọba ni, tá a gbà bẹ́ẹ̀, ṣé ó yẹ ká máa sọ pé ẹ̀sìn àbáláyé, ṣé Ádámà ẹ̀sìn àbáláyé ló ṣe? Kì í ṣe Ọlọ́run ló sì ní, torí gbogbo àwọn ànábì Ọlọ́run ọba pé c'est la soumission totale à Allah. Wọ́n jọ̀wọ́ jẹlẹ̀ fún Ọlọ́run, gbogbo wọn pátápátá iṣẹ́ tí wọ́n ṣe ni. Donc tá a bá ká máa sọ fún àwọn èèyàn pé ẹ̀sìn àbáláyé òun náà ni ẹbọ ṣíṣe yẹn, ìsọkúsọ ni, àìní àròjinlẹ̀, àìmọ̀ ìtàn ní gbogbo eléyìí ni. Kódà téèyàn bá tún sọ pé àwọn màlẹ́kà, àwọn àjànú lálákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbé ilé ayé, àwọn àlìjànú ọ̀hún àwọn mùsùlùmí máa ń bẹ nínú wọn. Àwọn mùsùlùmí ń bẹ nínú wọn. Gbogbo àwọn eléyìí ni. Nítorí kí ni wọ́n lé ṣètánì kó ní àlìjànú? Ebi torí pé àbòsí ṣíṣe ni. Gbogbo àwọn eléyìí ni èèyàn gbọ́dọ̀ mọ̀. Eléyìí ni bẹ́ẹ̀, ìdí ẹni ni àbòsí ṣíṣe àkọ́kọ́ òun ni kéèyàn ó ṣe kíni, kí wọ́n wá ẹbọ, kéèyàn ó sì ṣọ́ra nípa ẹbọ ṣíṣe, torí ó dàbí pé kéèyàn má mọ ẹ̀tọ́ fún ẹlẹ́tọ̀ọ́, ẹ violate droit Allah. Béèyàn bá sì violate droit Allah, tíyàn bá mọ ẹ̀tọ́ fún Ọlọ́run, dandan ni kó bínú. Kọ́mọ wọ́n bi ànábì léèrè, ànábì nípa pé ẹ̀tọ́, ànábì ní èèyàn bá ẹni tó bá mọ ẹ̀tọ́ Ọlọ́run ní dandan kọ́ Ọlọ́run ó fi sí àlìjánnà. Àrí láì ní pé kéèyàn máa ṣìwà orogún pẹ̀lú Ọlọ́run, ìyẹn ni ẹ̀tọ́, ìyẹn ni àbòsí àkọ́kọ́. Àbòsí ẹlẹ́kejì òun ni adulmi ala nafsi, kéèyàn ṣàbòsí fẹ́mi ra rẹ̀. Wọ́n ṣàbòsí fẹ́mi ra rẹ̀, oúnjẹ tó lè jẹ, oúnjẹ tí ó fa wàhálà fún ẹ̀mí fún ẹ, oúnjẹ ó ṣàbòsí ẹ̀mí ra rẹ̀ nìyí. Ó mutí, tó sì jẹ́ pé tó bá mutí yìí ìṣekúṣe lọ́mọ ṣe, ìsọkúsọ lọ́mọ sọ, òun ṣàbòsí ara rẹ̀ nìyí. Àsìkò tó yẹ kó sùn o ò ní sùn, òun ṣàbòsí ara rẹ̀ nìyí. Àsìkò tó yẹ kó rẹ́sì o ò ní rẹ́sì, òun ṣàbòsí ara rẹ̀ nìyí. Gbogbo àwọn eléyìí ni àbòsí, adulmu ala nafsi, kọ́ ọmọ ṣàbòsí ẹ̀mí rẹ̀, kọ́ ọmọ fún ẹ̀mí rẹ̀ ní ẹ̀mí rẹ̀ ó nídìí ìyàwó, ọ̀fẹ́ o sì ní agbára àti fẹ́yàwó, ó wá ń ṣèṣekúṣe káàkiri, ó ń ṣe zìnà káàkiri, ó ń ṣàbòsí ẹ̀mí rẹ̀ ó nídìí pé kó máa sùn ní àkókò tí ó yẹ kó sùn, ó sùn, òun ní òun máa fẹ́ máa ṣe máa dárun mọ́jú títí lọ. Ó dàbí àwọn ìjọ kan tí wọ́n lọ bá Aisha ni pé àwọn fẹ́ mọ̀ báwo ni ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam báwo ni ṣe ń jọ́sìn. Ànábì Aisha wá ṣàlàyé fún wọn pé ànábì ìmọ̀ ń sùn, ìsì máa ń jí lóru, ànábì máa ń gbàwẹ̀, ìsì máa ń túnu, ànábì ó sì níyàwó, ó sì fẹ́yàwó, sì ẹni àwọn ẹnìkan sọ pé òun tóun rí yìí, òun yìí sùn lóru ń tóun, gbogbo òru lòun fi máa ń ṣe ìjọsìn. Ẹnìkejì òun sọ pé òun tóun rí yìí, gbogbo ọjọ́ lòun fi máa ń gba àwẹ̀. Ẹlẹ́kẹta òun ọ̀tẹ̀ fẹ́ kí ní jẹ́ obìnrin, òun fẹ́ súnmọ́ obìnrin. Nígbà t'Ànábì gbọ́ tí wọ́n ń sọ ọ̀rọ̀ yìí wọ́n ti fẹ́ mọ́ lọ, l'Ànábì jáde pé àwọn òun ní sọ ọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ bí
Aisha bá tọ́ka sí wọn pé àwọn ànábì bá pè wọ́n pé ẹ wá, ànábì wá sọ fún wọn pé èmi mo bẹ̀rù Ọlọ́run ọba jù yín lọ, mo sì páyà Ọlọ́run ọba jù yín lọ. Èmi tó rí yìí mò ń fẹ́ yàwó, mo níyàwó, mo sì ń fún lẹ́tọ̀ọ́ rẹ̀, mo ń fẹ́ yàwó. Faman ragiba an sunnati falaysa minni. Ẹni tí ó bá wá ṣe súnà tèmi ànábì kò sí nínú ìjọ tèmi. Èmi bí ó ṣe rí mi yìí, èmi ànábì mo máa ń jí lóru, mo sì máa ń sùn, mo sì máa ń jí, mo sì máa ń kírun. Èyí fi gbogbo òru fi kírun. Bẹ́ẹ̀ náà ni èmi ànábì, bẹ́ẹ̀ ni mo máa ń gbààwẹ̀, mo sì máa ń tunu. Faman ragiba an sunnati falaysa minni. Bẹ́ẹ̀ bá ẹni tí ó bá wá ṣe ti súnà tèmi ànábì kò sí nínú ìjọ tèmi ànábì wa Muhammad. Eléyìí ni zulmu ala nafsi ni, kéèyàn má mẹ̀tọ́ fún ẹ̀mí ẹ̀, kó má fún ẹ̀mí rẹ̀, kó má fún lẹ́tọ̀. Wàhálà ni. Ẹlẹ́ẹ̀kẹta òun ni azulmu ala ghairihi, kéèyàn máa ṣàbòsí ọmọ ìyá rẹ̀. Èèyàn burú. Eléyìí ni o lè rí ìyọ́nú Ọlọ́run, o sì lè rí àforíjì Ọlọ́run tí ì bá ṣe pé ẹni tó ṣàbòsí rẹ̀ ó ṣe. Eléyìí ni wà kún orílẹ̀ nísìn rẹpẹtẹ. Alágbára yóò máa fi agbára rẹ̀ yóò fi máa tẹ ẹni tí kò ní, yóò máa tẹ̀ mọ́lẹ̀. La loi de jungle. La loi du plus fort est toujours la meilleure. Ọlọ́run tó fún ẹ lówó, tó fún ẹ lágbára, tó fún ẹ ní kínní, kò fún ẹ lásán, kì í ṣe pé kò fi máa wá. Wọ́n ní àwọn ẹni tọ́lọ́run pè lálágbára lọ́dọ̀ rẹ̀ gan-an, òun lẹni tó ní nǹkan náà tó nífà, tó sì ṣe kínní. Lọ́yìn pé àsìkò tó lè lo agbára yẹn, wọ́n máa ń temporize rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kí ló wí? Ó ní laysa shadidu bis-sur'a, innama shadidu man yamliku nafsahu inda al-ghadab. Ànábì ló wí bẹ́ẹ̀ ń pé ẹni tí ń sáré síjà láti lọ jà, ẹni tó fẹ́ jà oníjà gbilà tó ní wọ́n là tó ní irọ́ òun nígbà òun lù ní òun fọ́ létí ní òun ṣe kíni ni nǹkan lálágbára. Ẹni táwa mọ̀ lálágbára lọ́dọ̀ Ọlọ́run man yamliku nafsahu inda al-ghadab, c'est celui-là qui maîtrise son âme, tó yẹ pé mo sì ní agbára, mo ní owó tí mo lè rán léyìí ní ẹ̀wọ̀n, mo ní kátàlí tí mo lè fi bá tiẹ̀ jẹ́. Ó wá rántí pé Ọlọ́run tó dáhùn ó sì lágbára jù òun lọ, tó wá fún ẹ̀mí rẹ̀, ó fún ní sùúrù, ń pé òun ní sùúrù, òun ní alágbára. Bó bá ní agbára kan tó ní gangan, tó wá ní agbára yẹn, rántí pé ọlágbára lè ní ọba dọ̀la ẹlòmíì lè ní agbára. Ọlọ́run lè gba agbára lọ́dọ̀ rẹ̀, tó bá lo agbára yìí tó lò nílòkulò, tó dọ̀la Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ̀. Àwọn kan ṣe báwọn kan là ń tò sí wọn lẹ́yìn lánàá. Báwọn kan là ń tò sí wọn lẹ́yìn lánàá, tó yẹ pé àwọn ni alágbára lánàá lè ní ibo ni wọ́n wà. Ọlọ́run ló sì mẹ́ni tọ́lọ́run ó tún gbé wá lọ́la. Ìdọ́kan gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láyé tí ká tiẹ̀ má lọ jìnnà ní àwọn agbègbè tiwa náà ń bí lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bí ìjọba kan bá wà tí bá ń ṣàbòsí àwọn ọmọ ìlú, tí ń ṣàbòsí àwọn ọmọ ìlú, Ọlọ́run ní inú òfin ìsìláàmù o gbọ́dọ̀ ṣépè fún ìjọba, o sì gbọ́dọ̀ ṣe kíni, o sì gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ láìda. Àmọ́ inú Ọlọ́run, ànábì ní fèsì Ọlọ́run, ẹ fèsì Ọlọ́run kẹ́ sọ fún Ọlọ́run ọba pé ẹ̀tọ́ wa ti ń bẹ lọ́wọ́ ìjọba kọ́lọ́run gbà fún wa. Gbà ẹ bá ti fèsì Ọlọ́run, ẹ̀yin ẹ̀ tá fọ̀rọ̀ lẹ̀ fáwọn Ọlọ́run, àwọn Ọlọ́run mọ̀ bá ṣe gba ẹ̀tọ́ yín lọ. Owó yín tí wọ́n kó tí wọ́n ń sọ di gini, àmọ́ bá ṣe gbà lọ́wọ́ wọn, ẹ̀yin fi sí Ọlọ́run mọ̀ ọmọ ìlàjì, ẹ̀kan ọmọ ìlàjì, ẹ̀kan ìbá àjì, iṣẹ́ quand il peut agir, comment il peut agir, et en votre faveur. Laissez toutes les choses à Allah. Et ẹ̀yin fèsì Ọlọ́run, ẹ máa wò bọ́lọ́run ọba rí gbẹ̀tọ́ yín. Ìjọ tọ́lọ́run bá dé tó bá lóun ó gbẹ̀tọ́ fún yín, àyín náà máa wò pé kíni ẹni tí ń pera rẹ̀ lálágbára tó lòun lágbára òun lòun ṣe kíni. Nígbà tí Ọlọ́run sì ń wòran ní àsìkò tí ní nàmà
إنما تشخصهم لا يحسبن الذين يعمل الظالمون إنما تشخصهم يوم إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ ẹ má rò pé bóyá Ọlọ́run wò wọ́n ràn lásán Ọlọ́run fún wọn ní àsìkò ni ó ń fún wọn lákòókò ni kódà nínú àwọn ìtàn kan tá a fi parí ọ̀rọ̀ bí àsìkò náà bá jókòó òun náà ni pé arákùnrin kan ní lásìkò Hajjaj ló bá rí àbòsí tí wọ́n ṣe fún àwọn èèyàn wọ́n kàn wọ́n má àgbélébù ẹ̀wò wọ́n ṣe kàn wọ́n ẹ̀wò bí ẹrú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní Palestine nísìn tó ń pé àwọn ọmọ kéékèèké wọ́n ń pa wọ́n àwọn obìnrin wọ́n ń pa wọ́n àwọn ọkùnrin wọ́n ń pa wọ́n àwọn àgbàlagbà wọ́n ń pa wọ́n tó sì jẹ́ pé nínú òfin droit de l'homme bí ìjà bá tiẹ̀ wà tí wàhálà bá tiẹ̀ wà nínú òfin Islam àti droit de l'homme international ni pé obìnrin a gbọ́dọ̀ pa wọ́n àwọn ẹranko a gbọ́dọ̀ bà wọ́n jẹ́ àwọn ilé a gbọ́dọ̀ fọ́ wọn àwọn àgbàlagbà a gbọ́dọ̀ pa wọ́n àwọn gbogbo àwọn kinní yìí kò sí èyí tí wọ́n máa ṣe tí wọ́n ń dà gbogbo ẹ̀ Ọlọ́run ní ẹ máa wọ́n ràn gbogbo ẹ̀ kò sí èyí tí wọ́n máa ṣe nù èwo ni wọ́n máa ṣe Islam sì kọ̀ gbogbo àwọn kinní yẹn pé a gbọ́dọ̀ sí bí ìjà ọba tiẹ̀ wà wàhálà ọba tiẹ̀ sí ká máa torí ilé yìí ni ká máa fọ́ gbogbo nǹkan Ọlọ́run ò fẹ́ Ọlọ́run wà lókè ni wọ́n wá kan àwọn èèyàn mágbélébù lásìkò Hajjaj wọ́n kan àwọn mágbélébù ní àwọn èèyàn wọ́n wá sọ pé ìwọ Ọlọ́run ṣé bí wọ́n lọ sọ pé da'watul mazlum mustajab gbogbo oró àti tí ẹni tí wọ́n bò sí tó bá kígbe síwájú rẹ̀ Ọlọ́run ọba ó gba àdúrà rẹ̀ èyí ṣe tó ń wọ́n ó wá sùn lọ lálàá nígbà tó lọ́la lórí pé àwọn tí wọ́n bò sí yìí ọba wọn ní ẹlẹ́yìn àlìjánà tó ga jù lọ nínú gbogbo àwọn àlìjánà lọ́ba wọn síbẹ̀ lọ́ba wọn bẹ̀ wọ́n á gbọ́ ohùn ní sọ pé èmi Ọlọ́run mo ń ṣe sùúrù fún wọn nítorí pé kí ládàá wọn kó bá lè pọ̀ kó bá lè tóbi níwájú àwa Ọlọ́run tó fi jẹ́ pé níjọ́ tí wọ́n bá kú tí wọ́n bá fayé lẹ̀ irú àwọn àyè ńlá yìí kí wọ́n lè pọ̀ torí tí wọ́n bá ṣàbòsí wọn lè rí irú àyè tó tóbi yìí Ọlọ́run kó ṣọ́ wa nípa àbòsí ṣe wọ́n ṣe wá lálábòsí o ọlá tóbi Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn bàbá ti sọ pé alábòsí a máa náwó lọ́wọ́ alábòsí a máa bímọ léèmọ alábòsí a máa kọ́ léèmọ́lé àtúbọ̀tán alábòsí kò máa ní dára. ẹ ṣeun gan Imam ẹ kú ìmọ̀ràn ẹ kú Ọlọ́run yóò jẹ́ pé ìmọ̀ràn tẹ́ ẹ̀ ń fún ẹni tó ń gbọ́dọ̀ tẹ̀lé wọn gbọ́dọ̀ tẹ̀lé ẹni tó gbọ́ kó fi ṣe oore Ọlọ́run yóò fún gbogbo wọn ní ìmánì tí wọ́n fi tẹ̀lé àbòsí ńlá náà èyí tó yẹ pé kí èèyàn gbogbo mà kán fún Ọlọ́run ní ẹ̀tọ́ ẹ̀ kíní òfin èyí tó Ọlọ́run sọ ká tẹ̀lé òun ni òfin náà òun ní ìbáyé wọ́n fi ń ṣeré òun ní Quran èyí tó òyìnbó máa ń sọ legislation èyí tó gbọ́dọ̀ ṣiṣẹ́ láyé náà òun ní Al-Quran sharia ló gbọ́dọ̀ ṣiṣẹ́ àti òní ìbáyé wọ́n fi máa sọ pé wọ́n ti yí nǹkan gbogbo tó bá sọ sharia nísìn nǹkan pípọ̀ ló máa ń ṣe ìmọ̀ èyí tó wà nínú èyí tó Ọlọ́run ṣe ẹni tó ṣe ayé náà ó ti gbé ìmọ̀ràn tó yẹ àti títò èyí tí wọ́n gbé wọ́n fi rí iwájú lílọ àti ìfilẹ̀ là ń ṣe kínní Ọlọ́run yóò jẹ́ pé gbogbo wa fún Ọlọ́run lẹ́tọ̀ọ́ ẹ̀ yóò gbé wa sí ọ̀nà yẹn tí ayé náà báyìí tó à ń fẹ́ gbà wàhálà níbi nǹkan kó ṣe kínní èdè papọ̀ àti iwájú lílọ Ọlọ́run yóò fún wa Imam ẹ kú iṣẹ́
iṣẹ́ àdínì Ládàá. àti àdínì ọlọ́run ó fún wa máa ṣe ọlọ́run tún fún yín ní ipò jù bẹ́ẹ̀ lọ tí ẹ tún fún wa ní ìmọ̀ràn sérí nǹkan tó yẹ ká ṣe tí ìlú yóò lọ wájú àti àwọn ọmọ ìlú wọn fi rí tútù. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Subhana rabbika rabbil izzati amma yasifun. والسلام على المرسلين والحمد لله رب العالمين وإلى اللقاء إن شاء الله.